Started with our almighty Esu Ijelu in Ijelu, Ekiti, the International Council for Ifa Religion, led by our father Sholagbadi Popola and his councils of elders, started the 2021 Ifa and Òrìṣà pilgrimage at Ijelu, Ekiti in Ado, Ekiti. It was a mind-blowing and motivating experience for me as an initiate to visit the spot at which the almighty Esu Ijelu was said to have had a fight and then later ascended to Òrìṣà. Oruko mi ni Araba Fọlọ́runṣọ́, Araba Fọlọ́runṣọ́ Adétúnjì, Araba Ìṣẹ̀ṣe, Ondo State. Ìjẹ̀lù tí a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí nínú ìtàn tí ó wá jáde nínú ifá, so ènìyàn náà ni, ṣùgbọ́n ó ní bó ṣe wáyé. Ó wáyé lákọni, léyìí tó jẹ́ pé akọni rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ń dá àwọn lọ́ba, ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ ẹlẹ́jẹ̀lú, sẹ́mọ̀ ìgbà tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, bóyá ogun ń bọ̀, àwọn kan ibẹ̀ kan ló ti máa ṣẹlẹ̀, àwọn kan wá máa gbọ́ lókèrè pé nǹkan yìí ń bọ̀ o. So tí wọ́n bá ti wá ń gbọ́ bẹ́ẹ̀, àwọn tí ó bá ń gbọ́ tí ò tí dọ́dọ̀ wọn á bẹ̀rẹ̀ sí múra. Òun náà ni ẹlẹ́jẹ̀lú ìgbaanì, ẹlẹ́jẹ̀lú àkọ́kọ́ tó gbọ́ pé nǹkan báyìí ń bọ̀. Ọmọ kékeré kan wà tó ń dá ènìyàn, tó ń dá lọ́ba, kò sí ní dá òun, ló pe babaláwo sí, wọ́n dá ifá, wọn ni kó ru ẹbọ. Ẹbọ tí ó rú níjọ́ kìíní àná ò lè máa sọ, nítorí pé àṣírí tiwa ni. So tí a fẹ́ sọ jáde níbẹ̀ ni pé ẹlẹ́jẹ̀lú rúbọ. Nígbà tó dé ọ̀dọ̀ ẹlẹ́jẹ̀lú, tí ó dárò bí ṣe ń dárò fún àwọn lọ́ba yòókù, tí arò bẹ́ẹ̀ bá sì ti wáyé, ìjàka dìde nìyẹn. So ẹlẹ́jẹ̀lú wá dé, ó jáde, ó wá rí i pé ìwọ ọmọdé kékeré yìí ni ọ̀nàwọ́ ìdì ìjàka dì wá. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní kó jáde síta, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ja ìjàka dì títí. So nígbà tí wọ́n já láti ojú òde bọ́ sí ẹ̀yìn ìkùlé, ibẹ̀ náà ni a lọ, ibi tí ìrànlọ́wọ́ tó ti dìde sí ẹlẹ́jẹ̀lú nìyẹn tó ti dá mọ́lẹ̀ síbẹ̀ pé ìwọ ọmọ kékeré yìí mọ́rùn ayé mọ́ payé rẹ, ó ṣe wọlẹ̀ síbẹ̀. Ìgbà tó wá máa wọlé lọ sọ yìí pé òun máa dirun mọ́lẹ̀ síbí o, kí wọ́n máa wá béèrè ìṣẹ́gun, kán máa béèrè ohun tó bá wù wọ́n. Gbogbo ọ̀nà tí wọ́n bá gbà láti wá máa béèrè, òun dẹ̀ máa ṣẹ́ ogun náà fún un. Iná ni a wá lọ sí ìlú Ijelu, kò sí ohun tí a wá lọ síbẹ̀ tí a béèrè tí kò ní ṣe. Bí a ṣe dá àwọn òjíṣẹ́ náà ni wọ́n, bí a ṣe dá wọn káàkiri ilẹ̀ Yorùbá. So àkan lára èyí tó wà Lẹ́kìtì, òun náà ni Esu Ijelu. Tẹ́ pé tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, tí wọ́n bá ti bá sọ̀rọ̀ pé a ò fẹ́ nǹkan báyìí la fẹ́, ó máa gbọ́ níbi tó wọlẹ̀ sí, a dẹ̀ máa ṣe nǹkan náà, a dẹ̀ máa ṣe ìgbèjà náà. So bí Esu Ijelu ṣe rí nìyẹn. Ẹ ṣé.